Ẹni kan bẹ tó fẹ́ràn wa, a ó fẹ́ wa. Ìfẹ́ rẹ ju tí iye kan lọ, a ó fẹ́ wa. Ọ̀rẹ́ ayé kọ́ wa sílẹ̀, bó ní dún. Ọlá lè kóró, ṣùgbọ́n ọ̀rẹ́ rí kí tán ni. A ó fẹ́ wa. Jesus will never leave you. Stick to him. He's the greatest and the best friend that you can ever have. God bless your week in Jesus' name.